dé pé àwọn ẹlẹ́sìn yòókù ẹ pín ọkọ̀ fún wọn ẹ̀yin ò fún wa lọ́kọ̀. ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín tẹ́ ẹ̀ fi pín wa ní ọkọ̀ nation by soul. àwọn àbá àbàdàn bẹ́ẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ sóòlù Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ bá wa sọ fún ọba wa elétí gbáròyé ni o. nígbà tí ọmọ oníjọ́ méje òní wọ́n sọ pé ọkọ̀ tá a fún yín rè ìyẹn ó lọ. bàbá wa Elérùwà ẹ jókòó Elérùwà bàbá wa Elérùwà ẹ jọ kí ló dé Ọ̀yọ́ ọ̀bàjẹ́ tásíwájú tí ọba dáa èrò ẹ̀yìn ní ẹ wo gbogbo tí ń ṣe láàrin àtolúbàdàn àti gbogbo ẹ̀yìn lọ́balọ́ba inú àwọn òṣàṣì òdùn sí inú alálẹ̀kọ̀ òdùn sí ẹ lọ yanjú rẹ asẹ́yìn ẹ gbọ́ bàbá wa sẹ́kítírì tó traditional council ọba in Ọ̀yọ́ state Olúgbọ́ra ẹ jẹ́ àmọ́tí ọ̀sẹ̀lẹ̀ ẹ dákun ẹ jọ̀ọ́ Olódùmarè ò ní yọ bàjẹ́ o ẹ jẹ́ àṣẹ tàmọ́dún á jẹ tàmọ́dún o a ó ṣe tàmọ́dún a ó ṣe tàmọ́dún tó bá wọn náà láwùrà bí o tàbí o a ó ṣe tàmọ́dún ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ gbogbo àtọ́. ẹ mọ̀ pàtà lọ́lọ́wọ́ ọmọ wa nìbàdàn. ẹ bá wa mú jójó ẹ ṣe wà péré àwọ. ẹ jẹ́ bá fún bàbá ní àtẹ́wọ́ ẹ ṣe púpọ̀. adúpẹ́ lọ́wọ́ bàbá wa Àràbà Olúṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn àti ààrẹ ìṣẹ̀ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín nígbà tí.